sister mi eyan se miracle ko so de ko so di eni olohun tori pe jesus jesus so wi pe on that day ara won ton se miracle tan ti se eyanu tan laju afoju tan wo kini ka detesan ohun tu so fun won pe e kuro lodo mi eyin onisese gbogbo formula gbogbo ohun to lo ni pata ti olohun fi njo olohun isu na ni tolohun je reality ti su counterfeit fake ni ire eke afose olugbo can you see so possible gbogbo nte yan le fi tolohun se eyan le fi tesu na se isu le fun yan lowo isu le fun yan lomo isu le je ka se miracle bo se ri niyan kilo wa ku bayan ko se nkan ti mo fe bere mo ko se nkan kan mo aya fi ke gba fọlọhun mo ti gba fọlọhun e ti gba fọlọhun e ti gba anu olohun o ti le yin ba o Olorun adeje ko sele yin ba ni se wa di muslim ba o le ma di muslim ma se fi gbagbo re da ola ola le peju o lewo ati fi lele fun omoniyan lati ku leka se ready ati pe leyin ku idajo to baya e ti promise me I have fe force yin o we don't force people but not yet but e ti rododo. Yes. You have seen the truth. Yes. Good. But not yet. Yes. Good. Wọn ma ba mi gba number yin. Next time te ba ma pe mi bayi ke so pe ti ready. Lagbara Olorun. Gbogbo ta so yi e ri yo ma ja nje ninu. Okan yin o tun bale mo Olorun gbo. Yes. Afi to ba ye pe ro la npa loko. Eh okan yin o le bale mo. A se program njo kan. Eniyan yari o lagidi. 3 months later lo ba pe mi ni afa. Lati bi osu keta. Gbogbo system mi ti daru wallahi ba se fi kalima si lenu niyan but adua ta ma gba ni pe ke to te gbishan olorun je ku o be ba ti ku o ti pari o on that day ngba teyin ba nlo ba yin yo ma so fin pe sister she mu si so o ti ju o olorun ni jo ju fun yin o eh awon ara church wa nbi e fe ki won ri yin iya e ma ori a se ni koro se gba le se nkoro eh iyen ko. Your faith is important to us. Wọ́n láwọn ará church àwọn wà ń bí ẹ̀rù ń bá àwọn ọ̀fẹ́ kan rí àwọn kan má bàa pa wọn. Àwọn ò wọ́n lè pa yín. Ọlọ́run ò fẹ́ mí lẹ́nìbọ̀dì lọ́wọ́. Kò tiẹ̀ ní fi lé wọn lọ́wọ́ ni lágbára Ọlọ́run. Ṣé ká wá ṣe mí kọ̀rọ̀? Mo ní Ọlọ́run á ràn mí lọ́wọ́. Lágbára Ọlọ́run á ràn yín lọ́wọ́. Now, màá wá fẹ́ kẹ jókòó. Tí pásítọ̀ wa bá ti sọ̀kalẹ̀, ẹ̀yin náà máa sọ̀kalẹ̀. Mo láǹfààní láti pe our former pastor of Kerubu and Seraphim. Former pastor Abubakar Afolabi. Ìpínlẹ̀ Fílẹ̀ lẹ́yìn tí bàbá aládùúrà tán. Ẹ̀dá máa ṣe ro pé ó yẹ kúrò níbẹ̀. Ó dúró lé Krista pátá. Kerubu ẹ̀yọ́, Seraphu ẹ̀yọ́. A fi ìpínlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. A fi ìpínlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àwùjọ ọmọ Mose, àwùjọ ọmọ Peter, àwùjọ ọmọ Jésù Olúwa. Àwùjọ ọmọ Mose, orí Málàdé, kẹ̀dá kò kíyè sára. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Atoro ike ati ige fun anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. E ma je ko je kayefi to po nitori pe ko se n to tu Olorun ikan soso ti o pe meji ti o pe meta. Ẹ máa rí àwọn kankan tá à ń pè ní ìyanu lálẹ́ yìí àti mi ìbéèrè nkankan lẹ́ẹ̀kan yẹn ó ní ṣé wòlíì wà wòlíì tá a bá ní kí n máa sọ̀rọ̀ nípa wòlíì ilẹ̀ akún màá máa tún sọ Jeremiah 14:14. Ìtí ń jẹ́ wòlíì ni mo fẹ́ fi wọ̀nyí lálẹ́ yìí. Nígbà náà ni Olúwa wí fún mi pé
pe awon woli nso asotele ike ni oruko mi awon woli nso asotele ike ni oruko mi emi ko ran won olohun lohun ran won o be ni emi ko pase fun won olohun o pase fe nikankan emi ko si soro kan fun won yes iran ike iran ike afose afose ati ohun asan ato ohun asan ati etan inu won ati etan inu won ni awon won yi so tele fun mi e ba gbo olohun to fi jomo kini je ipe awon ma paro mo ipe ipe oluwa ti pe mi oluwa ti pe mi kidi tumo ipe opolopo omo oni ke bi pa e ma binu mo tin so ede ilu mi eni te bi pa ebi lo nle elomi to fi so polohun pe hun ko si tin je be en tin je ipe gogan ohun lele ta nse yi iwo to wa bi olohun pe o ipe soju ona olohun itumo ipe niyan elike to ba tin so oro olohun yato si ife inu itumo ipe niyan but awon lomi te bi ba te pa a duo si kona kan a ma tan awon eyan mora awon ni won ni ipe ani so olohun o pe won ni iwo to ni dudu to mo bo se nse to se are nji e wa so pe olohun ti pe o ona wo olohun fi pe o ibolo ti bo won olohun ibolo ti ro olohun ri àwọn tó wà nínú bíbélì pàápàá gan wọn sọ pé wọn rí ọlọrun àwọn tó tún ṣe àdápa ẹran mọ mose pé mose rí ọlọrun lójú korojú wọn jọ ń sọrọ bí ọrẹ àti ọrẹ jẹ ń bára wọn sọrọ ẹ rí pé ọrọ yẹn takora wọn ibìkan nísìnyí wọn ní pé ọlọrun lòun ò lè rí wọn ibìkan wọn náà sọ pé mose ń bá ọlọrun sọrọ bí ọrẹ àti ọrẹ jẹ ń bára wọn sọrọ ẹ rí pé wọn ti takora wọn so ihun tí a lè sọ wípé báyìí ni ọlọrun ṣe rí tí èèyàn bá wá tàn yín lé ni pé òun rí ọlọ́run àbó òun gbóhun ẹ̀ ọyẹ́ kẹtìmọ̀ pé ọrọ̀ ló já sí ọlọ́run ní sì wá lọ́nà. 1 Corinthians 14 verse 27 ìjọba Amẹ́ríkà. Bí ẹnìkan bá ń fi èdè fọ̀. Bí ẹnìkan bá ń fi èdè fọ̀. Kí ó jẹ́ ènìyàn méjì. Kí ó jẹ́ méjì ẹ̀kọ́ nìyẹn o ẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́ ẹ kọ́ o. Ẹ̀kọ́ nìyẹn o torí pé ẹni tó jẹ́ ọ̀tọ̀ wa ni Paul apostle not Jesus Christ. Ẹ̀kọ́ Jésù ọ̀tọ̀ ni ẹ̀kọ́ Paul ó ní bí ẹnìkan bá ń fi èdè fọ̀ kó jẹ́ méjì. Tàbí bí ó pọ̀ tán. Tàbí kí ó wá pọ̀ tán. Kó jẹ́ mẹ́ta. Kó jẹ́ mẹ́ta. Àti èyí ni ní ọ̀kọ̀ọ̀kan. Èyí ni àwa jẹ́ ìkọ̀ọ̀kan. Sì jẹ́ kí ẹnìkan gbufọ̀. Kí ẹnìkan jẹ́ atúmọ̀ òun la máa pè ní atúmọ̀. Wali lali dara bi mo zeri ya gara wa mo zadali azeri wo bi yara ya ta ya na mo zeburu ya ga ya va mo zeloi va wukma na ma zadana la ya kali alola ka mo tabiri ya fa eji ale karamo au fa dara mo tabiri ya ukamo wala alola kada le fa mo tatiri ya u ka mo te biri o eje a se suru bo le ri ro wo lale ti ri kankan e ti ri kankan àwọn àdàbà tí a pè ọ́ níṣẹ́ wá ìjẹ́ sọlọ́gọ́. Púpọ̀ àdàbà tí kò lè fò. Ọlọ́run dẹ́kúnlẹ̀ ayé ni kò sí padà. Orí máa ládé gbàdúrà fún ẹ. Kẹ́rùbù ìdùn ládùjù ká má fàyọ̀ fọ́. Òtítọ́ lẹ́ni wa o. Bàbá. Òtítọ́ lẹ́ni wa o. Kàmùtì rọ kúrò, kàmùtì ẹ̀gọ́ kúrò nílé ayé. Lọ́títọ́ lẹ́mí wá ooo. Lọ́títọ́ lẹ́mí wá ooo. Káyé màmá fọ́jú àdàbà.
babi o le da oju adabare oju adabare ti mo fi wo ise ogo kaye la ma oju adabami o le da oju adabare Walita ya nase biri ya ugamo de uliya da na vara mozada Auka avajara mote biri yiku mote ya kamo Alaru mosi si ori malade omo tu alashe Oma kwa ya mi majaya Oma kwa kuma majaku oma firwe kuwonini Ara tu walori duwe atu shakwa ni tu hami noro lorori molade Alaru de ala Allah wuru mi gaja ibara ti n penu mi dada wuru mi yala ti ya ki oko erin lati balagalu ti dumo wuru mo wu Allah saja mo tabiri iku mo ya ukamo Talia ejo gbogbo eyi ta nse yi nbo lo wa ninu bibeli Beti ka bibeli latoke dele gbogbo demonstration won yi bo le ti ri ninu bibeli walaye eleri kiri tumo ede most of one en to je oto wa na ni paul apostle o wa fi si fu o wa so o wa gbe si gbedeke bi kan ni verse 38 yen ki lo so nbe sugbon o wa ni sugbon to ba ti di sugbon iyen ni pe disadvantages abi o ni sugbon eni kan ba je ope ta ba re ni ti o wa mo nipa ede ti o je ope e je ki o je ope sibe e ma ja si o e je ko je ope sibe yes eni eh e be eni to go ti o mo nipa e so eni ti o ba mo nipa e ma ja si e je ko se kini ko je ope sibe ri pe ti si eyan ni olohun o le wa so ru yen ki so oro olohun rara ti ba ta oni oko je pe oni time ti won fun mi le ori oke yi ma ba ma fun yin ni ba ma so awon ede lo ba so nipa emi sugbon a so ile ke le mona ke ma to awon ti nse radarada leyin se ri nkan to sele ni pe anu olohun lo le mi ba mo si dupe ta ba so pe anu olohun le yan ba ko si afa tabi imam ti ta jo je ore ri mi o de mi o ba muslimi se ore kankan ri a jo rin ri nu christianity mo wa so ko si ba je fe jo rin ti ma fi wa di muslimi bo ni muslim to fe ba mi soro iru nkan bayi ma gogo ogbe ni boya wo mo kan to se kokoko kunle kin gbadura fun ni ma so because be ti wo mi mo ni church si Ikorodu CNS en to ba mo esa oke dada emi mo ma n gbe eri esa oke jade mo ni nkan ta pe ni eri mo ni sibe ti a ma so pe a n gbe apoti eri sugbon gbogbo awon nkan ti mo n so fun yin o je wi pe olohun oba ti o pe meji ti o pe meta to koko fun mi ni aya quran kan latoju orun wa to wa lenu mi titi disi ti mi o de ti igbagbe to so pe bismillahir rahmanir rahim kuli allah had allah samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan had oro olohun ko soso je ko soso re ti o bi mo teli ko si bi olohun to fi alaye e kanle latoju orun to si se alaye lekunrere ohun ti ohun olohun mu wa fun gbogbo eda eyan pe islam ni teyan o ba wa gba onito ohun mi oro pe o wa ninu awon olorire a nso nisin be nikan ba lohun gbo ohun olohun ohun ti olohun ti fun eda eyan na ni ala to confirm ohun to ba ri loju orun to wa je pe in to tumo si daadaa ni ti o jo odo olohun lo ti wa wa ma ri continuously ti ki se pe boya wa ba de stage kan wa so pe o lala oro wa o ni daru lala mo lo oro olohun ni daru ninu aye wa
látojú orun yìí mo rí pé ṣọ́ọ̀ṣì tí mo pè ní ṣọ́ọ̀ṣì yẹn ìṣe ni wọ́n ń kírun ń bẹ̀. Mo wá rí pé bá a ti ń kírun àwọn èèyàn ń ṣe àlùwàlá, mo wà láàrin àwọn jọ̀mọ́ kì í ṣe ẹ̀kan kì í ṣe méjì léraléraléraléra. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ni ìtumọ̀ àwọn tí mo fi ń lálá lẹ́nu ijọ́ mẹ́ta yìí? Mo ní àláradàràdà lásán ni. Ẹ̀yin alóore, ẹ jẹ́ agbómi kan kalẹ̀, a máa pè é ní omi ìkòkò wẹsẹ̀, káwọn èèyàn máa fi wẹsẹ̀ mẹ́ẹ̀kan tó wọnú ṣọ́ọ̀ṣì yìí. Ibi tí mi ò ní lọ títí lórí ẹ̀ torí pé ẹ máa ti rí kà nínú àwọn ìwé ìròyìn tó gbé jáde. Ẹ mọ̀ pé mo lọ wá ìkòkò kan rí mọ́lẹ̀, àpọn omi sínú ẹ̀ kí n bá lè mú ìlérí àlá yẹn ṣẹ. Nínú ìrìn àjò yẹn mò ń sọ fún yín wípé ọjọ́ tí mo ṣe òjò ayé fẹ́ ránṣẹ́ sí tọ̀run, ó wó àgbàrá sínú ìkòkò yìí, gbogbo ohun tá a ṣe sínú ẹ̀ mọ̀ pé àwa la ní pẹ̀fún, gbogbo ẹ̀ bàjẹ́ yẹ̀pẹ̀ ló wọ́pù sínú ẹ̀. Ìgbà tílẹ̀ mọ́mọ́ wá gbọ́n síta, mo ní àmọ́ pé òjò máa rọ̀ lánàá ni, jẹ́ àṣe míì àtúnṣe míì. Mo ṣe ń bọ̀, mo kàn ń drive bọ̀ láti ta, mo kàn rí pé gbogbo àwọn ọmọ kéékèèké láti ọmọ ọdún mẹ́ta sí mẹ́rin wọ́n ti sokoro bámọ, wọ́n ti ń fa, wọ́n ti sọ́ di kànga. Tọ́mọ yẹn bá táwọn ọmọ kékeré yẹn tó bá yí sínú kòkò yẹn, wọn ò ní rí wọn tẹ̀mí fi máa bọ́. Wọ́n ní ǹjẹ́ èèyàn ò ní jẹ gbèsè ládùúgbò ẹja wú kíní yìí kúrò? Láyìíká tọ́ọ̀tì mo wá ní kì í tí ń ṣe tí à ń fi wọ̀n mí nìyẹn. Kílẹ̀ má tí ì súni ká tó mú ìdájí, mi ò mọ iye ìgbà tí màá ti kírun kílẹ̀ tó mọ́. Kì í ṣojú ayé o, lójú oorun tí máa jì màá máa dárò ó. Ṣé bẹ́ẹ̀ nìkan ni wọ́n fi kíní ni mò ń làlà yìí, kò sẹ́ni tó bá mi wà ń bẹ̀? Ó wá dìdájí ọjọ́ kan, mo ti máa ń lọ sí mọ́ọ̀sì ní ìgbà tí mo ti ń rí ọ̀rọ̀ yẹn, mo ní jẹ́ kí kàn lówó nǹkan tán máa ń ṣe yìí náà. Mi ò sì fẹ́ kí anybody kó já sí bí mo ti ń rìn. Màá pààkì mọ́tò mi sí ọ̀nà tó jìn, màá fẹsẹ̀ rìn dé mosque. Mo kàn wò wọ́n bọ́n ṣe ń ṣàlùwàlá, bọ́n ṣe ìṣẹ́jú bí mélòó kan, màá kẹ́ èsì wọn ọ̀kàn kì í pẹ́. Àwọn ti ránṣẹ́ wá sí díẹ̀, wọ́n dẹ̀ forí balẹ̀, wọ́n dẹ̀ jáde. Ọ̀gá ò ní wọ́n pé bí eléyìí ni. Ó wá da ìdájí. Ẹ jẹ́ wọ̀nyí pé mò ń gbọ́ ìpè irun àṣùbà. Ọjọ́ yìí bá bó ti ṣẹlẹ̀ ní ẹni yẹn gbé àkùkọ adìyẹ dání. Àkùkọ adìyẹ yẹn wá kọ. Wọ́n ti ṣe mo gbọ́ ohun tó sọ. Mo ní àkókò ìdájí ní kékeré èké. Bẹ́ẹ̀ làkùkọ ń kọ. Wọ́n á ní kó àkùkọ yẹn tó kọ àgé. Ó ká ìyẹ́ méjèèjì sókè. Ó wá garùn sísàlẹ̀. Ó ní ṣe mo gbọ́ ohun tó sọ. Ó ní torí pé mo jí aláìmọ̀kan. Ó ní ó sọ pé Allahu Akbar. Ó ní nǹkan tí àkùkọ yẹn sọ nìyẹn. Mèmí náà wá lísìn bí ó ṣe ń kọ yẹn, bí mo ní ẹ̀ẹ́ mi ò mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe ń sọ o. Bí mo ṣe ń jí báyìí lẹ́yìn wíńdò ibi tí mo sùn, àkùkọ adìyẹ sì kọ́ ń bẹ̀. Mo wá ń gbọ́ ìpè irun àṣùbà. Màá ní ìní ni màá kírun ìdájí. Mo wá gbéra, mo ṣe fẹ́ jáde. Ìyàwó mi ní níbo ló dà? Ọ̀gá mo ń bọ̀, mo fẹ́ débi kan. Mi ò sí ìfẹ́ kán mọ̀ yìí pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí mi. Mo ní ibo lè dàsẹ́, mo ń bọ̀ ní ìdájí. Ìdájí lẹ fẹ́ lọ káwọn mọ́lé àbí? Ní rárá kì í ṣe yẹn. Ẹ ó ní àjọ débẹ̀ ni, rárá àníjọ débi eléyìí. Ẹ ó ní tí n bá ti ní, tí òun ò bá ti ní lọ, a jẹ́ pé èmi náà ò lọ. Ẹ ó já lọ́ngbà yẹn. Ó dẹ̀ ń tẹ̀lé mi. Níbo ni mò ń lọ? Ṣá jà lọ. Yíwo ló ní wàá lọ? Jà lọ. Àwa dé mọ́ọ̀sì tó wà ní tòsí ilé yẹn. Mo wá yà sí mọ́ọ̀sì yẹn. Òun náà wá dúró gba bóyá mo fẹ́ rí ìyàn ń bí. Mo bá gbé àgé náà. Kí lẹ fẹ́ fìyẹn ṣe? Ṣèbí ìwọ ló fẹ́ tẹ̀lé mi? Òun náà mo ní gbé ìkan nínú àgé yẹn náà. Òun náà gbé abomi si. Kí ló ṣẹlẹ̀? Kò sí ṣàwọn nǹkan tí mo ṣe ìwọ náà máa ṣe. Òun náà ń ṣe tiẹ̀, èmi náà ń ṣe tèmi. Àwa ṣe àlùwàlá yẹn tán. A fẹ́ wọnú mọ́ yẹn pé lọ́dọ̀ wa ní ṣọ́ọ̀ṣì ojú kan náà la máa ń dúró sí. Mọ́ṣáláṣí kẹ̀dẹ̀rẹ́ ayé obìnrin ọ̀tọ̀. Bó ṣe fẹ́ tẹ̀lé mi wọ ibi ayé ọkùnrin mi rárá. Ìyàyè ibi tí obìnrin wà bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni mo wá wọlé. Àwọn èèyàn wá ń bá wa. Ìgbà tá a máa wá kírun yẹn tán,
emi kedere awon eyan mo mi die as a woli ni gbogbo ado yen mo je chairman unification ni ado ikiti mi o si fe ka awon eyan mo tori pe nkan ti mi o se ri pe to ba je pe ohun ti mo ri yen la je ona abayo fun mi o ye ki ma se ki je to wo ni ti le ati ni le ni ti moto ani meji meta kini mo tun fe ni ti yawo awon yawo ti wa ki la tun fe ko si sugbon ke eyan ma le pa ijoba orun gbe ro jesu oni ka tete kokko ma wa ijoba orun na eyi to ba ku ha fi ku fun wa won ni in ti mo ri to ba je pe o to ni ma se fe titan olohun ba se kirun yen ton olohun to ma wa sise ara lojo na awon obirin ti ti jade awon okunrin se afihan pe alalejo laarin wa enikan wa ni a oda be pastor ni awon mo sha ri pe won jo nkun oro yen mi o ti da wa se asiri yen ko ti tu dada iyawo mi ti jade sita bo se bo si owo enikan na ni adugbo yen na niyan to je alaji iyen ma gbe moto e gba waju church mi dede wa ni a iyawo pastor yen ara o ki le wa se nbi oni ko si oni awon wa gbadura mi ni a e ti fi pastor le ni e fe pastor mo ni e daddy na e libe e bi si ti n gbo oro yen mo de ti mo yi kokko le si bi mo si yen mi o fe jade si ta tele ibadan ti wa so pe o mo wa bi mo je wa fi tiju jade ni yen pe e ara alaji so iyan wa ni a ki lo sele e wa wo yan bi ni mo ni oro to po ni jare mo ni ma ma ri yin leta iro e je ki mo e wa kinun lo to mo ni wa kinun ni alaji bo kan dura lo mi o kan fe so nkan kan mo nitori pe asiri arin yen o ti tu mo wa lo le mo wa be si ni ro awon eyan ma ti fe ma mo in ti mo nse mo wa sun lale ni aro kutukutu ojo keji baba kan wo sutana gbogbo ibi ti mo ti pa won se ikore ba won se ajodun mi ori baba yen ri laye mi oni kan lo ji mi wa ni idaji ni tile ti se mo fere fe yen mo wa jade wa ni se mi ni mo wa nbi iyen ni church ibi ti mo wa mo ni be ni oni won ran mi si o oni gbogbo on to ri yen o oni be lo se ri baba yi o ni irun dudu kokan lara mo titi de irun ori e oni gbogbo ti mo ri yen be lo se ri oni ki n se tete tera mo oni ko ju be lo o wa fe ma lo baba yi ni ike leyin mo ni asi agbalagba laaro kutukutu to si so won ba oro to so yen to fe ma lo mo ni baba yi wa e do de nbe yen mo wa wonu ile mo lo mu 500 naira ki kan wa fun baba igba ti mo ma pada sita mi ori baba mo ni bi ti o duro si yen mo an be lo ya won gbe a baba to duro da oni boya o ti yi si iwaju church yen mo wa lo si waju church mo wo mi ori titi de gba iwaju church yen koja aba baba agbalagba yen ko sa le ma sare lo laaro kutukutu mo wo ke mi ori a wo sale a ri mi o si ti pada ba pada pade baba na titi disi mo ni oro yi ma nda bi ooto ojo yen gangan ni mo decide mo wa so fa won ijo mo ni e wo ajodun bo lona o ajodun to nbo yi gbogbo eyin obirin e wo ijabu le ma lo olohun si kadara ki gbogbo won lo ijabu lojo ajodun ti mo nso yi gbogbo awon ibi ikore tan ti n pe mi oro iroko ele awon to n se video e o wa ni ado ekiti gbogbo awon ibi ajodun ti won pe mi si gbogbo awon alore to ba tele mi pata ijabu ni won lo patapata gbogbo awon amakorin ijabu ni won lo nitori pe oye o ti se won pe in ti mo n ba lo yi mo ma ti kuro laarin yin niyan mo ni gbogbo demonstration gbogbo ohun ta awon woli n demo won wa pe mi saarin won ni won so pe mo n lo mosalasi se wooto ni mo ni se ki n se bi ijosin olohun
ibere mi lowo won niyan won ni ah kaluku wa ona abuja ti dodo olorun ni ah mo ni na yeso no sodi sikeja abuja ke ta ba ma dodo olorun ona kan soso na la ma gba di odo e won ni ni temi o mo gbe se ama nle mi o se mo ah won ni eh prophet ki se ru e lo ye ko se bayi iru mi bi bawo eyan ni mi ṣugbọn eyin te ba le tele ohun ti mo fe e je ka jo se na mo ni igba ti mo wa ni dipa life nigba kan ri baba ku mu yo kin je ka wa sile nitori pe ta ba ni a fe lo sile odun a ni osa ni tumo e Christmas a ni ka ma se a ni tori pe ohun ti wa die dada pe mass yen osa ni igba ti won mu esin Christi debe ni pe won ni pe awon o le fi esin ti won nle na fi n se mejeji papo ton pe ni Christmas mo ni emi o le ma se Christianity kin tun ma se Islam ka ma pe ni Christlam but eleyi Islam direct mo fe ma se mo ni igba ton fi iru oro yen lo anabi wa Muhammad nibe lo ti gbe oro bismillahir rahmanir rahim kuli ya ayu alikafirun moni ibe ni aya yen ti jade nigbati a ma so dele emi na e fi tiyin se tiyin ke mi na se kini kin fi temi se temi eni to ba le gba lati ba mi lo ninu eyin ijo e tele mi eni to ba le ba mi lo o le ma lo si ijo mi awon kan gba awon kan ni awon lo we gbogbo ẹ̀dá èèyàn ló free ṣe wá rí ní tó fọ́nì sí mi jù ń bẹ̀ ni pé ẹmọ kan tán pè ní pósí mò ń wo ìrìn àjò bí mo ti rí bó ṣe pọ̀ tó mi ò rí òpin ibi tó pin sí níbi tí òun àti ọ̀run ti pàdé níbi tí mo ti ń wò lọ́ọ̀kan ẹnìyẹn gbé mi ìrìn àjò yẹn lójú oorun a dúró sórí nǹkan kan báyìí gbogbo ẹ̀gbẹ́ báyìí wò ní téèyàn bá ṣe mistake yẹsẹ̀ á já sínú ìwò yẹn ni mò ń wo ọkàn yẹn lọ ó wá ní kí n wò dáadáa ẹ̀rú sì ń pa mí mò ń ké já kúrò ń bì í ẹni òun náà sì ti kúrò lẹ́gbẹ̀ẹ́ mi mi ò rí mọ́ mo sì ń làágùn já kúrò ń bì í mò ń pariwo gan mi ò rẹni tó máa gbé mi kúrò ń bẹ̀ iná sì ń jáde lára àwọn pósí yẹn ariwo sì pọ̀ ń bẹ̀ gan ẹ̀rú wá bà mí ìgbà tí mo wá pé ẹni yẹn pé já kúrò ń bì í tí mo ti ń pariwo jù ó wá fọwọ́ lé mi ní apá ọ̀tún bí mo ṣe máa ní kí n wò báyìí mi ò rí ṣáìdì ibẹ̀ yẹn mọ́ mo wá ń wo àwọn aṣọ funfun àwọn èèyàn sùn wọ́n pọ̀ àwọn yẹn ò pariwo wọ́n kàn wá nú wáyẹ̀ tí wọ́n bíi pé òun àtọ̀run pàdé àwọn náà pọ̀ mo wá ní já kúrò ń bí àwọn nǹkan tó ibi tó mú mi wáyẹ̀ ti ń lágbára ju tèmi lọ ó ní kí n mú kan nínú ibi méjèèjì yẹn à mo ní má já padà síbi tàkọ́kọ́ yẹn o ibi yìí sì dáa ju bí ti àkọ́kọ́ yẹn ariwo tí mo pa tí mo fi jí nìyẹn mo wá rí i pé gbogbo àwọn tí mò ń bá lọ báyìí lójoojúmọ́ yìí going to a year lọ́lọ́ ni mo ṣẹ̀ wá accept Islam yìí mi ò gbà ní gbogbo ìgbà tí mò ń rí àwọn kan yẹn ìgbà tí mo ṣẹ̀ wá confirm yẹn mo yẹ pé ọlọ́run tóbi ju ẹ̀dá lọ títí dìsín ṣọ́ọ̀ṣì yẹn àwọn èèyàn ń kírun ń bẹ̀ dọ́là